Sọmọ Yorùbá ni yín? Ọmọ Yorùbá ni mí sá. Ọmọ Yorùbá àtàtà bọ́mọ Yorùbá lásán? Ọmọ Yorùbá àtàtà. Ọmọ Yorùbá àtàtà ni yín? Níbi ìwé ìbéèrè la mú wá, ṣùgbọ́n kó tó di pé ẹ máa dáhùn àwọn ìbéèrè tó wà níbí, kí lorúkọ yín? Ọdún Ayọ̀. Ọdún Ayọ̀. Ọdún Ayọ̀, orúkọ ńlá nìyẹn o. Ìbéèrè márùn ló wà níbí, ìbéèrè mẹ́ta lẹ ní àǹfààní láti mú. Ṣé ẹ láyà? Mo láyà. Ṣé ẹ láyà? Mo láyà. Ó dá yín lójú pé ẹ láyà? Bẹ́ẹ̀ ni. Ó yẹ mú ìbéèrè. Ìbéèrè kẹfà. Ìbéèrè kẹfà, ó ní ẹ kọ orin ta ló wà nínú ọgbà náà? Ta ló wà nínú ọgbà náà? Ọmọ kékeré kan ni, kí ló ń ṣe? Ó ń sùn. Jẹ wá wò, má wá wò, ìwọ ló pa, ìwọ ló nà, ìwọ ló jẹ nígi lọ́rùn tó wà ń wá sọ́dà. Ọmọ gbàǹgbà tí ń jẹ bí. Tẹ̀lé mi ká lọ. Ẹ gbìyànjú ẹ̀kọ́ tó fún ẹ. Yẹn ni wípé ẹ lọ lé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni sá. Ó yá, ẹ mú ìbéèrè kan, ẹ ti mú ìbéèrè kan sí. Ìbéèrè kẹjọ. Ìbéèrè kẹjọ. Ìbéèrè yìí ó fẹ́ pakasọ. Wọ́n ní irú ọmọ wo ni Yorùbá ń pè ní Ìgè Àdùnbí? Ìgè Àdùnbí. Bẹ́ẹ̀ni. Ìgè, ọmọ tí ó gbé tó bá ẹsẹ̀ wáyé. Ọmọ tó fi ẹsẹ̀ wáyé. Ẹgbà mẹ́rin kejì. Ọmọ tó fi ẹsẹ̀ wálé ayé ni wọ́n ń pè ní Ìgè Àdùnbí. Ó kù ìbéèrè ẹyọ kan, ẹ mú ìbéèrè ẹyọ kan sí. Ìbéèrè kẹsàn-án. Ìbéèrè kẹsàn-án, ó ní ìbéèrè kẹsàn-án, ṣé ẹ láyà? Bẹ́ẹ̀ ni mo láyà. Ẹ láyà? Bẹ́ẹ̀ ni. Ìbéèrè kẹsàn-án ní ẹ̀ka abidi. Abidi èèfì gígì ìdí kìlímì ni o ọ̀pìrì sísì ti wúwi. Irọ́ lẹ kà. Ẹ túká. Bí ìparọ́. Ẹ túká, irọ́ lẹ kà. Wọ́n ṣe kọ́ wá skul nìyẹn. Irọ́ náà kọ yín. Abidi èèfì gígì ìdí kìlímì ni o ọ̀pìrì sísì ti wúwi yí. Irọ́ lẹ́ẹ̀kejì lẹ kà. Ṣé kí n kà fún yín? Torí tó bá dọjọ́ mi bí wọ́n ṣe ń kà á nì wá ní kò sí nǹkan tó ń jẹ́ àbídí èé, ó ti di nǹkan, ó ti di gbólóhùn méjì. Ẹni a bí dí é kì í ṣe èé, é ẹ fi gí bì í i jí kí lí mí ní ó ọ bí rí sí ṣì tí wú wí yí. A bí dí é. Èé kọ́sẹ̀ wá ti di èé, ó ti di dòmí. Èé. Èé kọ́. Ẹ̀ kọ́. Èé ẹ̀ kò sí nǹkan tó ń jẹ́ èé ẹ̀. Fi gí gí. Bì. Bì í i jí kí lí mí ní ó ọ pí rí sí ṣì tí.